اللهم صل وسلم وبارك على سيدنا مولانا محمد صلى الله عليه وسلم نور الدارين وروح الكونين ووارث الثقلين وإمام الحرمين الشريفين وعلى أهله وأصحابه وسلم آمين أتوبكم ولهم الحمد لله Eja joko na lekasi Alhamdulillahi Eja joko beta Alhamdulillahi rabbil alamin Eyi ti an ba de sinu osun pe ki an ba wa dupe Olorun oko ja igbon ope te o bi ma laye omo na o tun ma si iru mo ba iru ki emi yan ogun yan ro lo npo wa ma kullu awi li jamili bi fa'ili wa ma kullu hawi li jamili bi fa'ili wa la kullu fa'ali lahu bi mutammimi wa la kullu fa'ali lahu bi mutammimi wa la kullu fa'ali lahu bi mutammimi orire ko lori se elomi bi makale baye ni aye lo ba to ko lo to ma re elomi bi makale fugba ni igba lo ba se idunu re won o si nbe mo awon yen wa nda karajo dan kan jo ko ma re jo idunu o ma re won wa o nbe nu sare wa ma kullu hawi lil jamili bi fa غير مشدد وما كل آوي وما كل آوي للجميل بفاعل ولا كل فعال له بمتمم ولا كل فعال له بمتمم وشيء ما هو يكنا نكاري أو جورنا ما هو أمامه موري باري أو ما كنا ما بدنا نوري سلاما gbogbo àwọn jẹ bá bẹrin ka àwọn ẹlòmíín bímọ káàtì láyé gbogbo òrùn rẹ pátá ìgbàlúgba sí odidi ọgbẹ kanì ní bàbá wọn níkàlẹ ọmọ ẹgbẹ náà lọ. Bàbá àgbà kú ní ẹkú oríire ní ọdún ẹdùn púpọ̀ sí yín wọ̀ ọmọ yìí tó wá jẹ ọmọ tó gbé sẹ́hàn ládùúrù ní àdìdórí àbá ìdùwánù ńlá. Ní ẹ bá jẹ́ ọ̀dọ́ báyìí nínú ayé nísìn bá mi mẹ́mọ̀ sí i òun yóò kó jápá rí yóò fi ṣarapọ̀ àṣírí kalẹ̀ ṣarapọ̀ àṣírí ètò jẹ́ ìpìlẹ̀ yìí kò ní ṣe mọ̀ yóò dẹ̀ fáyìn yóò fáyìn o dáadáa ọmọ tó bá ń wo bí ẹyìn màá ní ọ̀wá ní lẹ́wà ẹ kú oríire náà bàbá wà gba lẹ́gbẹ̀ẹ́ wọn tí àwọn náà yà bá ọkọ ìyàwó gẹgẹgẹ àṣekà àtẹwáyé ọmọ orí owó ẹkọ oríire bàbá ọkọ ìyàwó gẹgẹ nù ọlọrun jàre ipẹ o ẹkọ oríire ọrọ yìí ni à ń sọ lẹẹkan náà sùn ilà fà gbogbo ẹni tó fẹẹ ṣe nǹkan báyìí kọ lórí ṣe ẹni yìí wọn ra gbogbo ìlúbọ nǹkan kalẹ wọn ta fẹẹ tì báyìí gbogbo preparation ọjọ ìyàwó ọmọ rẹ wọn ọfọ rẹ wọn ò fi ṣe. Ayé mọ̀ràn ara wa ni táwọn ọmọdé ti àmọ́ tọ́lọ̀ fẹ́ kọjọ́ òun sí á sì máa mú.
ko se ni kan lo mo apale yen olorun kan ya won ni o kan dabo e lara ni tawon yen ba ma ko la ko ni mo fe lu o pa wallata lai ko sento la je ni e to la ko ni kan ko si olorun kan pon le ni mo ma se ni pon fun won ni kan yen ma lo bi ko be bo ma lo bi ko be bo to ba ndo nkan do pe o mo bi to ti mu wa o si ye ko se de ah wa da da ni Bose ko to ba ki nkan to san kan. Bose ko to ba ti to ba ki nkan. Hein? To ba san kan. Kilo se. To tun bu ki ni gbogbo le ki to tun san. O tun bu si o tun san. Gbogbo awon ebe re. Won bu elu bo si ko le ki. O yi san won lo ni. O ka yan ni. Ta wa lo je ko le Olorun. Allah. Ma ni ma wa mo si wa. Nu mo wa lu si you ti mo fe ti mo like mo tun wa bo be. O tun wi la ni. Ajo ke mi o regret ki wa re isodewa iro ni oko yawo mi o happy la ni because ko yo ko ko wa combine ga ebe mo si awolo ni o si awolo ni ko se ran ji awolo ni mo lo ni ijo awolo le serious wala bi awo mi jo pa ti samsa ni wala ni ko ma ko ba ni wala ni lo ri o okay o mo ni se la gbe na ba ju Come up, give me your job. I job, I come to love you, job. You love me, you job. I love you, job. What about you? I look about my ticket summer. Oh, that's all the thing. What was it? Remember, we love you, job. I love you, job. I love you, job. You're not leaving me there. Why don't you say I'm going to be a woman? It's not. Lẹ́tà rẹ̀ ni gẹ́gẹ́rẹ́ tí ma wú ọ̀rọ̀ ọ ni àbá yìí ló dé ẹ pa aláko yìí ni bẹ́ẹ̀ ni tí ẹ ti mẹ́nu tẹ́tẹ́ mi ń ṣe ń jẹun gbogbo àwọn tí ò rí ni wọ́n tún rí jọ́nà pé láàrin ikú àfa iṣẹ́ òru òun ọ ní orú òun mi o orú emókùnrin sáré o ti wá nù ni ẹ bá wọn kí láàrin tá a wé kó tóbi àwọn ilé àwọn tó ń da aṣọ ojú tí wọn lámà ní àti síjú tẹ̀kọ́. Emi le fola ni sin ki mo se ba ji bere sin awon ile ayen wallahi ni si ofo amen eyin ile a ninu ile ninu ile ka ma mo si ni ile aye ke ma ma ya aro ma do ma yi o ni ma le awon ile Thank you.
Amen.
Yes, I do. Oh, yeah, yeah. Oh, yeah. Oh, yeah.
Ẹni tí kò bá ní ìtẹ́ rí bá fọ́kọ̀ ẹ̀. Ẹni tí ò
Il y a un problème. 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 Il y a
mo lo ni sitin ko ona ni ritale ni bi e lo bi ojo e mo jure mo a pe mo a ni ki lo se ni wa ni oko mo ti ku ni iku oko bo lo foko re le lowo wo toko ba ku mo lori o mo yoko sego ki gugu nkan ta ni se ta e mo ta ti mu go tori yo ti yi fun binu wa foko re ba wa je o ni ka je pa wa o da Encore à votre couleur, il y a un peu de temps. Comment va couler, il y a un peu de temps. Comment va couler, il y a un peu de temps. Et il y a un peu de temps. C'est bon. Ça va couler, il y a un problème. Et là, oh, il y a un peu de temps. Oh, là, si vous ne savez pas, il y a un peu de temps. Et il y a un peu de temps. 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 Il y a un E ma lo wole musika dori ti dori fun. E ti ni ma fu ya ero. Ni bi oto yin bi odo yin. Se ba ti lo be mo le oku abi nbo. Ba ki aya be. Aya la ke ya le ku e ke ma se no le ku e. O ba ra omi ti ma mu ko ma o. Ba ka fu ayi. Mo ni number ba. Ku ra ma ga ni ma flash ni. Aru ko ni. O be yin le ha te. Te lo wa ta iwa laye. Olorun ni je ke ti ki wa se. Amen. Na. فاتقوا الله في النساء فإنكم أخذتموهن بأمان الله أشهر ntuwo ataku ni bayi ori dai o ti ko ta mo pele lo ani bi ni akatu mu hunna bi aman bi aman yalla ase ogo le bi mu e ma bi ade wastahalaltu mu furujahunna ele to si abe won lati wo nitori bi kalimati allah ni mo olo do ni ban ki hu ma to bana ku mele minan nafai ko lo ni e ma mu won o ki oro olohun la bi kaba ati lo mu won ninu ile won Oh no, la bi lagbara ati popia wa la ni mo ba ba se asepo. Na'am. Wa qala ba'duhum ba'du rijali. Kanu awon yen ko soro kun. Ya atakiduna anna li usa. Wa ni awon awon okunrin n kan ro ri bi awon obirin. Owo na pe lara wa. Eh, ebo wo ti bo ni won ma. Ah. O si so. Obirin owo. Obirin o ma gbo lowo yen. Yo ma lo ku fe to yin ti. To have Paraganya. Oh, guys, it's the Mọ̀n yẹ kú ni là á hà bá ń wá àbá. Wọ́n sàlẹ̀ dáa. Ẹni tó bá yẹ sẹ́ bàbá àti ìyá fún. Ẹni tó lè jẹ́ ọmọ ìyá fún. Lóbìnrin máa ń fẹ́. Tóbìnrin bá rí. Tó bá rí òjòjò òjòjò. Àbí òjòjò. Látara ọkùnrin yìí níta. Ọba rẹ̀ nánu. Wọ́n sàlẹ̀ dáa. Ọkọ rẹ̀ nánu. Tó bá ti dàyàwó rẹ̀ láyè tó fi rẹ́ nìkín. Ti ń bá sọ̀rọ̀. Wo raye ti awo e o si ha le asimu le o pa ti owo mo pe o ti mu yen niyan imi lo ku iya lodo won lori en to bi ba ri bi alabara ti ko bi mo mo yesu lowo olodun lo mo yo lowo to raye awo e tun gbe na bi tin travel this ti awo ti pe ti mo ba se service o hello ibo le wa ah sense ai mo re kan do ri ọkùnrin kan plumber ni ó wọnú yàrá olówó wá ó ti bá ìyàwó olówó yẹn sùn tán olówó wá dé bá wa ń bẹ ó wá wọnú tọ́lẹ́tì lọ ní wẹ̀ lọ́wọ́ náà pé olówó dé bí ṣe ń tukí ní ọ̀rọ̀ tọ́lẹ́tì nù olóbàjẹ́ ni olóbàjẹ́ ni ẹ̀ẹ́dẹ́gbà ìjà ọkùnrin tí wọ́n bá wá sí kíni yẹn kò ti pé plumber ó ń bá wá sí kíni tọ́lẹ́tì yẹn tó ń jò wọ́n bá tún fún olówó kún un tó ṣe nígbà tí ọ̀rọ̀ ayé ìtìyàwó ẹ̀ àwọn kan bọ̀ gba oòmù rẹ̀ nígbà tí wọn ló ń gbé ìwé àwọn kan bọ̀ gbé oòmù náà ni wọ́n sì bẹ́ẹ̀ bàbá ọ̀tọ̀ ni ayé kéwù ọ̀tọ̀ láyé adúà fàdúà lẹ̀ kó yanjú eléyìí náà eléyìí ni pàtàkì
Ama ba n pe pariwo igi igi e polongori yawo ilawo